Okay. Ó dà pé time ti tó. Yeah, it could be just a minute náà Ó ni. kù sọ́jú. Àwọn tábà wà ń bẹ̀ ẹjọ náà. mẹkànga lójú ẹ mẹkànga lójú o àbàlẹ mẹkànga lójú. Kò sí ọ̀pọ̀ ṣé ògbó ìta ṣàlàyé Ah, lánàá lóye. ẹ má bínú o bà mí. Ẹ má bínú o bà mí. Mi ẹ̀gbọ́n yẹn náà bẹ̀ mo mọ̀ fún máa lágídí lójú ayé. ọ̀gá gẹ́gẹ́ pé mi lágídí ọmọ dáadáa. Alágídí o, kọ́sí alágídí o, kọ́sí mo lè fi hàn yẹn pa. Ok, ká bẹ̀rẹ̀ náà 9:10 lù. Yes, sir. Àwọn tá anybody tó bá dé Yes, ẹ̀sìn á máa join. A lè bẹ̀rẹ̀. So everybody off camera wọn, kọ́dẹ̀ off mic wọn. Ok, mo really like cooperation tí ẹ̀yin tó kù yìí tí tẹ̀ ń lò. Ó dẹ̀ jẹ́ kí class yẹn wà more simple láti control, in fact fún yín gan láti comprehend time tí the simple point is mo like cooperation ẹ̀yin tó kù yìí. So níbo ni a wà ní àná motherboard component òun ni à ń treat lọ́wọ́, ibi tí a dẹ̀ stop sí ní àná àti lọ fà nù àti lọ fà àti ṣe o lọ fà àti lọ fà fẹ́ òkúta stop sí ni. So orí MOSFET la stop sí. n fẹ́ believe pé presently everybody ti mọ component lórí board. Ẹ ti dá capacitor mọ̀, ẹ ti dá resistor mọ̀, ẹ ti dá diode mọ̀, transistor, JFET, MOSFET. So nísìn kí ni next component a fẹ́ sọ̀rọ̀ lórí à ń sọ̀rọ̀ lórí IC. Kí dẹ̀ ni IC, integrated circuit. Ẹ wo for instance ẹ wo àwọn component yìí, ẹ wo capacitor yìí, resistor yìí, diode, transistor, MOSFET. Ṣẹ́rí tá bá ń sọ̀rọ̀ ọdún náà a ṣe máa treat IC, a ṣe máa treat IC fúnra rẹ̀ àti. Raise screen bí o. Raise bí o. Mo ti share screen. Screen wà ń bí báyìí. Tó bá rí screen kó lọ wá fún. Ẹ jẹ́ ká everybody rí screen, mo ti share screen mi. Èèyàn mélòó ni ò rí screen mi báyìí? Mo ti padà rí screen o. Mo ti rí screen o. Mo ti rí 15.6. Modulus àbí modu? Ọlọ́run ẹ̀ ní pààyàn sí yìí wá. Ìkànnì. Network yóò dá. Paper náà rí. Ṣé ṣáà ń gbọ́ èmi clearly? Tí network yóò bá dá ó ṣe fẹ́, but tẹ́ bá ti ń gbọ́ èmi clearly òun ló ṣe kókó jù. Ṣé ń gbọ́ mi clearly kí èèyàn kọ́ sáré dá mi lóhùn? bẹ́ẹ̀ ni sà ọ̀gá abm gbọ́ yín clearly. Ok. Tó bá jẹ́ Perhaps go. ok. Infinix gan gbọ́ lọ sí. Ó parí. Tó bá jẹ́ yẹn la kọ́ fẹ́ correct ni mo ṣe ń béèrè. So a lè mọ̀ bóyá ká kọ́ correct ọ̀rọ̀ gbígbọ́ ọ̀nà gbígbọ́. So ní ìsìn à ń sọ̀rọ̀ IC lórí motherboard, but kí n tó sọ̀rọ̀ IC mo fẹ́ explain nǹkan tó bí IC. Ṣẹ́rí tá bá ń sọ̀rọ̀ àwọn component yẹn wọ́n upgrade wọn ni, so èyí tó bá lò iṣẹ́ máa tún yàtọ̀ lóríṣiríṣi. So basically tá bá ń sọ̀rọ̀ IC for instance nísìnyí, IC òun dàbí other component ni, àbí kí má ti sọ̀rọ̀ lórí ẹ̀ báyìí ni well yẹn kò ṣe small sketch. Tá bá ń sọ̀rọ̀ diode àtijọ́ dá diode mọ̀, tẹ́ bá rántí lánàá nígbà táwọn component kan wọn nìkan diode mẹ́rin ló ní. So bẹ́ẹ̀ lọ́rọ̀ IC jẹ́lẹ́ ṣe rí. Ìjọba rẹ̀ pé èyí tí yẹn fi ní diode mẹ́rin yẹn IC ń tiẹ̀ oríṣiríṣi component ló máa jẹ́, kò ní jẹ́ component kan. Bí eléyìí sìn yìí a ti jọ mọ̀ pé capacitor lélẹ́yìí, ká gbà pé another one ní ìsìn yìí jẹ́ n fi resistor sí bíbá yìí. Ohun tó wá sọ eléyìí di IC kò ju wípé gbogbo eléyìí tí àyà yìí wọ́n kó sínú bọ́ọ̀sì kan. So tí n bá fẹ́ ní IC yìí lẹ́sẹ̀ ní ìsìn yìí ó máa ní ẹsẹ̀ mélòó? Àjọ máa ka iye ẹsẹ̀ tó máa ní ìsìn yìí. Ẹsẹ̀ kan lélẹ̀ 1, ẹsẹ̀ kan rèé, ẹsẹ̀ kan rèé. A dẹ̀ tún lè sọ pé ẹsẹ̀ kan lélẹ̀. Ó tún lè ní ground, jẹ́ n fi ground báyìí.
symbol ground lélẹ́yìn tiẹ̀, so ground ẹ̀ lè jẹ́ ẹsẹ̀ kan. So tá bá ń sọ̀rọ̀ pin ẹ̀, pin 1 ẹ̀ lè bẹ̀rẹ̀ láti irú bí báyìí, so ilé máa jẹ́ 1, ilé máa jẹ́ 2, ilé máa jẹ́ 3, ilé máa jẹ́ 4, ilé máa jẹ́ 5. So tá bá ní IC, tá bá mọ fully bóyá yẹ kó ṣiṣẹ́ àgbà àwọn component tó wà nínú ẹ̀, ọdún náà practically ó fẹ́ lè díẹ̀. A lè build IC yẹn jáde tí ẹ padà máa connect gbogbo àwọn pin kọ̀ọ̀kan sórí board yẹn bó ṣe connect ẹ̀. But tó bá jẹ́ IC tí component ò pọ̀ níbẹ̀, basically IC component máa ń pọ̀ gan nínú ẹ̀ tẹ́ pé èèyàn gan ní ronú bóun fẹ́ build ẹ̀. But kí ni nǹkan tí à ń try àti emphasize nígbà yìí ni pé nǹkan tó fi ń pè ní integrated circuit. Tá bá ń sọ̀rọ̀ circuit lélẹ́yìí, wọ́n ti form circuit kan báyìí pé wọ́n connect diode kan mọ́ resistor kan mọ́ capacitor kan. Circuit ní bí electronic circuit nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Tá bá ti wá pack circuit yẹn sínú box, òun ló fi ń pè ní integrated circuit. Kí lẹ̀ la lè ń pè ní integrated? Kí nǹkan wà nínú nǹkan, like kí wọ́n integrate ẹ̀ sínú nǹkan, òun ló fi ń pè ní integrated. So integrated circuit yẹn òun ló fi ń try àti abbreviate ẹ̀ sí IC. So kò jẹ́ bí ọ̀rọ̀ IC ṣe jẹ́. Inside screenshot ẹ̀. So tá bá wo orí motherboard, kí n tó ṣí schematic, ẹ jẹ́ ká lọ wo àwọn IC yẹn ní orí board. Kí ni nǹkan tí wọ́n fi máa ń label IC? Wọ́n máa ń label ẹ̀ pẹ̀lú U or PU. Label IC ní tiẹ̀ òun lélẹ́yìn bíbá ẹ̀. Lo color red is fine, okay. U or PU. And báwo dẹ̀ ni IC ṣe máa ń rí? Tẹ́ bá wo gbogbo àwọn tí mo label ní brown yìí, ṣe báyìí, IC kan lélẹ́yìí, IC kan lélẹ́yìí. Oríṣiríṣi IC ló wà, oríṣiríṣi ẹ̀rọ dẹ̀ ń ṣe, which other one? Nǹkan tí ẹ bá wọlé ó fẹ́ jọ MOSFET, téèyàn bá lè zoom out dáadáa. Mi ì fẹ́ zoom image yìí out torí àwọn nǹkan tí mo gbẹ́ kò lè. Tẹ́ bá wo image yìí dáadáa, ẹ máa rí pé U14 ló kọ sí. So for the fact pé wọ́n name ẹ̀ ní U yẹn, ó ti pass message fún mi pé IC ni. But tá bá wo dáadáa wọn àti MOSFET tó ń jọ jọra wọn, tá bá pa eléyìí gan rẹ́ tí ó bá sí pé ní lórí board, MOSFET lèèyàn máa pè torí bí MOSFET náà ṣe rí nìyẹn. Òun ló fi jẹ́ pé lórí motherboard, label tó bá fún component ló máa determine irú component tó jẹ́. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Which other one again? Ó máa ń pọ̀ lórí board ní tiẹ̀, IC everywhere. So another one lélẹ́yìí, IC ni. Femlec tí n bá sọ fún yín pé náà bíbá yìí ti bàjẹ́, ṣe ti rí báyìí, wọ́n ti sọ di, mo lè pa kámẹ́rà mi for now. Okay, so which other one again? Even though eléyìí IC là bá pè bọ̀, ó wà more advanced ju IC lọ, bọ̀ IC lòun náà, bọ̀ ó kọ̀ wà more advanced ju IC lọ. Super IC lòun, òun ti just IC, òun ó tún ní more functionality ju IC lọ. Àti ọkọ̀ bẹ̀rẹ̀, mo ṣe fún nípa IC lọ ọkọ̀ ṣe bí MOSFET nsìn, lẹ́yìn tó máa upgrade kó lórí MOSFET ni wọ́n ṣe IC. Lẹ́yìn tó máa upgrade kó lórí IC tó fẹ́ ṣe nǹkan tó tún lágbára ju IC lọ díẹ̀, ìgbà yẹn ni wọ́n ṣe IO. So another IC náà rèé ń bí báyìí. So for this particular one tí mo ti ṣe so far, màá take screenshot ẹ̀. Màá tún fi hàn wá lórí motherboard bó ṣe máa ń rí náà, bí bọ́ọ̀sì báyìí náà ló ṣe máa rí lórí motherboard.
so tá a wá wọ orí motherboard oríṣiríṣi IC ló wà. A ní charging IC, a ní other regulators bíi standby IC, 1.8 IC, RAM IC, a ní VRM core IC, that is IC tó ń generate voltage tó ń wà ní CPU, ìyẹn là ń pè ní VRM core IC. So next lọ sí ibi tí IC máa ń pọ̀ sí lórí board. So láti bí báyìí sìn yìí, irú ilé ń sìn yìí, IC kan lélẹ̀ yìí. Kí ni location tó fi, kí ni identification náà? This is PU3. IC wo dẹ̀ lélẹ̀? Mo ṣe ń wò bí báyìí 5 volt IC lélẹ̀, 5 standby volt IC, that is 3 volt and 5 volt IC òun lélẹ̀. Gbogbo pin ẹ̀ rèé. Iye pin tó bá ní bí báyìí náà ló máa ní lórí motherboard ẹ̀. Motherboard ẹ̀ irú board ilé tí mo ṣe ń sìn yìí. Mo ti gbé kúrò, sorry. Okay, òun lélẹ̀ standby IC. Níbo mo ti ṣí? Okay, mo kàn randomly ni. Kò ṣe board, mo ní image board yẹn. But bó ṣe máa rí gẹ́lẹ́ nìyẹn. But for better understanding, ẹ jẹ́ kí n ṣí èyí tí mo ní image ẹ̀. Màá lè máa merge things papọ̀. For instance, mo ní image eléyìí sìn yìí. Okay, ilé la fi ṣiṣẹ́ lánàá. Ibi báyìí tiẹ̀ charging IC lélẹ́yìí, ṣe ti rí charging IC rẹ̀. So kí n ṣí schematic ẹ̀ àbí kí n ṣí board ẹ̀. Ṣé lè mo ṣí ń sìn ṣá? Má convince mi. Ilé kọ́ mo ṣí N5010 ni mo ṣí. Okay, kọ́ mo ṣí. Let me check. N5010 mo ṣí òun lélẹ̀. N5010. Okay. Mostly charging IC òun máa ń súnmọ́ terminal battery. Òun lélẹ́yìn sìn. Tẹ́ bá wo ibà ẹ máa rí pé mi ò rí IC kankan tó fẹ́ súnmọ́ ibi báyìí. Ó dẹ̀ máa ní coil kan tó máa súnmọ́. So therefore tí n bá lọ sí other side of the board, the same terminal lélẹ́yìí. IC ẹ̀ ó máa wà ní ìtòsí ibi báyìí. Okay, ó máa wà previous board ní ayé kó wà ń bẹ àwò dáadáa nìyẹn o. Òun lélẹ̀ ìtòsí LAN card ló wà, òun ní bíbá yìí. Mouse mi misbehave lẹ́nu, òun dà tí máa park ma. Òun lélẹ̀ yìí, IC yẹn lélẹ̀ yìí. Kí ni location náà bíbá yìí? Wọ́n pè ní PU505. PU505. Tí n bá wá sí image táwọn wò tẹ́lẹ̀ tí mo ti rí, ìyẹn schematic táwọn wò tẹ́lẹ̀, òun lélẹ̀ ń bí báyìí. PU4505 òun náà rí ń báyìí. PU4505 tí n bá ní kí n merge bẹ́ẹ̀, òun lélẹ̀. PU4505 òun rí ń bí báyìí. PU4505 pin mélòó ló ní? Tí n bá ka 1 2 3 4 5, that is 5 times 1 2 3 4 5. 5 times 5, that's 20 pin. Tá bá wo ibà yìí, ó máa ní 20 pin. Any other pin tẹ́ bá rí tó bá fi lé ní 20, pad ló máa jẹ́, ìyẹn ní ground. So last pin ẹ̀ lélẹ̀ tó jẹ́ 20 pin. Last pin ẹ̀ ló fi gbaná gan wọlé, because ibi tó ti gbaná wọlé ni. But tá bá ti ń treat ẹ as a topic fully, àmàrè. So tẹ́ bá wo diagram yìí náà bí báyìí dáadáa, ẹ máa notice pé 20 ni last pin bí báyìí. But tí pin yẹn bá ju 20 lọ, ó ń ṣe láti sọ fún mi pé ground pin for òun lélẹ̀. Tẹ́ bá wo yìí báyìí, so ẹ má wà convinced tẹ́ bá rí tó ju 20 lọ. Ìgbà míì gan lè bá additional 5 pin níbẹ̀. Ó ń ka àwọn pin abẹ́ yẹn. Tá bá yọ IC yìí, tá wo abẹ́ pad kan wà lábẹ́, ó ń ka àwọn as pin ni. So pin yẹn ló kà as pin 21 ni. So kò jẹ́ bí ọ̀rọ̀ IC ṣe jẹ́. Mo mọ̀ fẹ́ lè sí okay ló wà. Ìyẹn bẹ̀, so screenshots.
So bí ọ̀rọ̀ IC ṣe jẹ́ nìyẹn. So ẹ máa rí wọn in form of box by the main kókó is PU or U ló fi ń represent ẹ. So bí ọ̀rọ̀ IC ṣe jẹ́ nìyẹn. Ká bọ́ sórí next component. Kí ni next component? A ní inductor. Ṣé rí inductor yìí another name tí wọ́n tún máa ń fún, kò ní kí n lọ sórí board fún inductor. Another name tí wọ́n tún máa ń fún inductor wọ́n máa ń pè ní coil. So tẹ́ bá gbọ́ ta sọ pé kí ni coil value, ìyẹn tí ó dẹ̀ yá sí wa lẹ́nu dáadáa. Ẹ fi ọ̀ọ́ sí i. Tẹ́ bá gbọ́ ta sọ pé kí ni coil value, nǹkan tí à ń try àti béèrè ni pé kí ni value àwọn inductor yẹn. Tẹ́ bá notice gbogbo ìgbà tí mo ti ń ṣe tutorial, coil fẹ́ dùn lẹ́nu mi dáadáa. So bí kálukú ètò wa ń kálukú ni. So tẹ́ bá fẹ́ represent òun náà, L ló fi ń represent ẹ, PL ni other one tó fi ń represent ẹ. Ẹ sọ fún yín pé P yìí wọ́n try àti refer sí wípé power, nothing but power ló ń try àti sọ. So power coil òun ló ń try àti sọ ní ti the other L tó tẹ̀lé. So P òun dúró fún power, what's it called? L òun dúró fún coil or inductor, and symbol ẹ̀dẹ̀ ni eléyìí. Tí mo gba symbol ṣé kò ń ṣe SY ṣá? Ọjọ́ yẹn máa correct ẹ ní àtúbà yìí jẹ́ symbol ẹ̀ ní eléyìí. Tí ẹ bá wo ìbàyí dáadáa, ó máa ń pọ̀ dáadáa lórí board òun ni. Nínú image yìí, àwọn component yìí, color tí mo fi kọ́ bíbà yìí, òun mo fi identify àwọn component yìí. So tẹ́ bá wo bíbà yìí, coil pọ̀ dáadáa. Gbogbo àwọn PWM yẹn, wọ́n máa ní coil. Tẹ́ bá ní PWM section, àwọn tí mo sọ fún pé máa ní MOSFET méjì, IC kan, capacitor kan. Dandan ni ó gbọ́dọ̀ ní coil kan. Mo sọ fún yín pé coil náà is a very very good testing point fún repair. Torí tí n bá check coil, anything tí n bá bá lẹ́nu coil, òun ló máa sọ kí ni condition area abẹ̀yẹn fún mi. Coil dàbí conclusion ni tá bá ń ṣiṣẹ́ lórí board. Tó bá ní gbogbo section yìí sìn yìí, wọ́n wá fi bí nísìn for instance PWM section. Nǹkan tí n bá ní coil yẹn, òun ni conclusion gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀. Tí n bá check every other coil tí mo bá ná, tí mo wá wo coil kan tí mo bá ná, then màá wò pé why tí wò ṣe supply iná, then màá fi attention sí ibẹ̀ yẹn. In fact, as a matter of fact gan, tí a bá ń ṣiṣẹ́ lórí board, coil value gan máa ń jẹ́ ká kọ́kọ́ mọ bí ta máa fi attention sí pé kò ní di kí n disturb bíbá yìí wà okay, even though tí excuse me, even though tí ó bá ti tàn bíbá yìí wà okay. So coil is a very very good testing point tá bá ń ṣiṣẹ́ repair. Another coil eléyìí bíbá yìí tí a lè bẹ̀rẹ̀ ní diagram mi. Tẹ́ bá notice coil yẹn pọ̀, ńlá ńlá wà, kékèké wà. Coil eléyìí náà, charging coil eléyìí, ìbẹ̀lẹ̀ tí máa check bóyá laptop náà, oríṣiríṣi ọ̀nà ló ń gbà check náà tí laptop bá charge àbí tí ó bá charge. But gẹ́gẹ́ bí mo ṣe sọ, coil testing point ni fún engineer tó bá ń ṣiṣẹ́. In fact, it's a very very good testing point fún engineer tó bá ń ṣiṣẹ́. Which other one again? Coil pọ̀. Ìgbà míì náà wà tí coil máa ń kéré báyìí. Tẹ́ bá wo eléyìí náà, tẹ́ bá lè ẹni tó bá lè zoom out tó máa rí clearly. Ìfẹ́ zoom image yà. Coil míì náà máa ń kéré báyìí. So tẹ́ bá wo coil ìgbà míì wọ́n máa fi ń ṣiṣẹ́ fuse. Àwọn issue kan wà téèyàn máa ń ní tó jẹ́ pé laptop máa show sínú. Ìgbà míì wà ní 19 volts tó gbé náà wọnú ẹ̀, wọ́n máa ń lo fuse. Ìgbà míì wà wọ́n máa lo coil. So wọ́n máa ń lo méjèèjì in vice versa fúnra wọn. Tí n bá lọ trace board kan nísìnyí, tá a máa fi wo bí méjì mẹ́ta, ẹ máa rí tó máa mix ẹ̀. Tí wọ́n bá lo coil, wọ́n á lo fuse. Àwọn méjì máa ń ṣe fuse. Ìgbà míì wà tó jẹ́ coil yẹn gan máa ń cut. Tó jẹ́ pé coil tó yẹ kó gbé náà wọlé ní one side yìí, tẹ́ wá wo other side yìí, kò wá gbé náà jáde. So coil yẹn máa ń cut. Another thing, coil mo sọ good testing point fún repair ni. Coil gan fún àwa tá bá ń ṣiṣẹ́ lórí board, àwọn tó fi ń separate. Tó bá sọ pé ní ìsìn gẹ́gẹ́ bá ṣe sọ wípé ẹjẹ́ screenshot eléyìí kí n lọ fi diagram ṣàlàyé nǹkan tí fẹ́ ṣàlàyé ń sìn yìí lórí coil. Coil dùn gan tá bá ń ṣiṣẹ́.
wọ́n gbéṣẹ́ kan wá fún mi kò sí iná first thing tí mo kọ́ ṣe mo sáré check coil yẹn tó láti close mo kọ́ check coil valve ibi tí mo ti check coil valve tí mo ti rí ibì kan pé kèyí báyìí nǹkan tí mo expect ni mi dẹ̀ débẹ̀ ọ̀tọ̀ nìkan tí mo bá mo ti mọ condition board yẹn pé ọ̀gá ẹ má worry iṣẹ́ ilé ti ṣe adẹni ká máa lọ ilé kódà mi ti start mọ́tò kí n máa lọ wọ́n dẹ̀ mú náà dé adẹni pé ẹ̀yin ọmọ ẹ ṣílẹ̀kùn kò tó 2 minutes àti fish out nǹkan tó ní problem bẹ́ẹ̀ kí ni nǹkan tó fún mi ní idea ibi tí fault wà mo ti coil sọ fún mi mo dẹ̀ ti mọ̀ pé fault bíbá kò kí n ju eléyìí lọ but coil ti pass message fún mi pé area ìní board wa so ìgbà míì ní fault wà sorry ìgbà míì náà wọ́n máa gbéṣẹ́ wá ẹ̀ wá realize pé wọ́n kọ̀ lọ ń disturb ibi tí kò yẹ kó disturb by time tẹ́yìn bá ṣẹ̀kẹ̀ tí bá ṣe pé ayíba ń ṣe ẹ̀rọ kí ló tó fi wá yọ eléyìí kí ló tó fi ṣe báyìí kí ló tó fi ṣe báyìí kí ló jẹ́ kí n mọ̀ value tí mo bá lórí coil ló jẹ́ kí n mọ̀ pé wọ́n kọ̀ lọ ń disturb ibi tí ò yẹ kó disturb ni. ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan tí mo fi ní ìdàtí wá image yìí jáde mo sọ wípé a máa ń fi coil a máa fi ń separate part board mo fẹ́ wo image méjì ní kíní yìí eléyìí ó pé mo fẹ́ wá ẹ̀mí tó pé ìmọ̀ tí mo kó sí òkè lè pé a máa ń fi coil náà separate board for instance tí n bá notice pé issue wà ní ibi báyìí torí pé ara board ni àbí jẹ́ n lo image board mo fẹ́ kẹ́ understand it from the angle of gbogbo board ni so ẹ jẹ́ kí n lo image board for better understanding n lo N5050 yìí ti ẹ̀yà sí mi lọ́wọ́ dáadáa láti máa mú mi ìlú ilé jẹ́ change kò sí tí mo lè lò náà bọ̀ mo kàn nídà ti lo nǹkan mi mo ti máa ń lo ilé dáadáa jù so ẹ lè wà familiar pẹ̀lú different board for instance tẹ́ bá wo ibi báyìí nínú board yìí dáadáa standby section ìlélẹ̀ yìí standby IC rèé láàrin gẹ́gẹ́ bí mo ṣe sọ wọ́n máa ń fi IC rẹ̀ máa ń fi IC mọ èwo ló jẹ́ what do you call wọ́n máa ń fi bí coil yẹn bá ṣe jókòó mọ pé ok standby coil tẹ́ bá wo méjèèjì wọ́n wà ń tòsí ara wọn so wọ́n lè fi IC kan là láàrin so IC standby òun lélẹ̀ yìí tí n bá wo coil yìí tí mo rí pé problem wà ní coil yìí torí pé inductor yìí ti pass idea fún mi pé problem wà níbí báyìí mo lè fi ibi coil yìí mo lè fi separate board yìí torí coil yìí basically ó dàbí ọ̀nà kan péré tó tí nǹkan gbà tí ó jẹ́ pé kò sí pé ó tún lọ gba bòmí tá bá ń ṣe lórí board oríṣiríṣi ọ̀nà ni nǹkan gbà lórí board but tá bá ti débi ọ̀rọ̀ àwọn coil yìí ọ̀nà kan péré ni so ohun tó bá mú wa tá a fi lè insulate like ta pín sí méjì for instance jẹ́ n sọ pé bóyá jẹ́ n ṣe ní something like this ohun tó bá mú wa ta wá breaks ibi báyìí báyìí bóyá o a separate ẹ̀ báwo de láyé máa ń separate ẹ̀ ibi báyìí a máa fi sórí iron a máa fi lift ẹ̀ sókè tá bá lift ẹ̀ sókè a ti separate ẹ̀ so for the fact pé mo separate ẹ̀ tí n bá wo bí báyìí tí mo ti pín bọ́ọ̀dì yẹn sí méjì nìyẹn pé nígbà tí mo ti ìpín sọ fún mi pé problem wà so mi máa mọ̀ bóyá iwájú ni àbẹ̀yìn but by the time tí n bá separate ẹ̀ máa mọ̀ bóyá ṣé iwájú ni problem wà ní àbí ẹ̀yìn tí n bá ṣí schematic bọ́ọ̀dì yìí ẹ máa understand nǹkan tí mo sọ better nísìnyí. Standby section la wà bí charging section lélẹ́yìí standby section lélẹ́yìí so nǹkan tí mo ń tọ́ àti sọ ni for instance báyìí sọ pé coil yìí òun tẹ́ bá notice ọ̀nà kan péré yìí ni coil yìí jẹ́ so ohun tó bá mú mi tí mo wá ní pé yes mo wá separate ibi báyìí mo break circuit yìí níbí báyìí kí ló máa ṣẹlẹ̀ á jẹ́ kí mo ti pín sí méjì ẹgbẹ́ kan ẹgbẹ́ bíbá yìí ó ti dá dúró lọ́tọ̀ bíbá ti di part A tó jẹ́ ibi tó ti ń bọ̀ bíbá ti di part B tó jẹ́ ibi tó ń lọ so tó bá jẹ́ pé problem tí mò ń bá ń bẹ̀ ìgbà tí mo wá check anywhere tí n bá ti bá problem yẹn so side ibẹ̀ ni màá fi attention sí màá fi side kejì lẹ̀ that is tó bá nígbà tí mo check meter ń bíbá yìí mò ń bá for instance mò ń bá bóyá bí short of bóyá bí 0
tí n bá wá lẹ́yìn tí mo ti wá separate ẹ̀ yìí anywhere tí n bá ti bá value yẹn ibẹ̀ ni problem mi wà lẹ́yìn tí mo wá separate ẹ̀ mo wá check bíbá yìí mo wá bá bí 400 níbẹ̀ that is 0.400 mo wá wo ibà yìí mo wá bá 0.002 the same amount tí mo bá ń bíbá yìí ìyẹn ń try láti sọ fún mi pé iwájú ni problem mi wà insulation lẹ́yìn tí mo insulate ẹ̀ tí n bá status mi báyìí ìyẹn try sọ fún mi pé iwájú yìí ni problem mi wà tó bá dẹ̀ jẹ́ pé vice versa pé value yìí náà mo bá ń bí báyìí ìyẹn try àti sọ fún mi pé àti ibi tí náà ti ń bọ̀ ni problem mi wà. So conclusively inductor is a very good testing point tá a bá ń ṣiṣẹ́ in fact mo lè sọ pé good diagnosing point tí a bá ń ṣiṣẹ́ lórí motherboard òun ni inductor jẹ́ so kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́ lórí inductor. So mo ti sọ symbol ẹ̀ fún yín symbol inductor mo ti fi hàn yín sí òun lélẹ̀ symbol ẹ̀rẹ̀ ń bí báyìí so ó kọ̀ máa ní shape yìí nígbà àwọn component yìí symbol ló fi ń dá wọn mọ̀ lórí wọn lè máa ya picture but symbol la fi ń dá wọn mọ̀ so symbol inductor òun ni eléyìí. So after inductor ní ìsinyìí máa mú another component gbọ́ so ṣó ń yé kí àwọn tán mic ẹ̀ bó sọ bẹ́ẹ̀ ni sir. ok ẹ fún mi ní 30 seconds. Okay, I'm back. So kí wá ní next component tá à ń sọ̀rọ̀ nípa fuse. Basically fuse kékèké ló máa ń lò lórí motherboard and àwọn fuse yẹn gbogbo la mọ̀ bí fuse ṣe ń ṣiṣẹ́ ó kọ̀ máa ń wà ń bẹ̀ fún protection but báwo ló ṣe ń dá òun náà mọ̀ anytime tẹ́ bá ti rí tó label as F or PF fuse nìyẹn and basically go man sábà white tẹ́ bá rí lórí board. Nígbà tí mo ń sọ̀rọ̀ inductor lẹ́ẹ̀kan mo ń sọ fún yín wípé wọ́n máa ń lo inductor vice versa pẹ̀lú fuse. N bá lè rí 1 or 2 boards ṣí so F àti PF ló fi máa ń represent ẹ̀ tí n bá ṣí bí board mélòó kan tó ló ń bá kádà pé kí n tètè rí fuse ohun sábà kí n pọ̀ lórí board àwọn tó máa ń sábà wà ojú ibi báyìí side yìí báyìí máa bá fuse ń bẹ nínú board mi tó fi lo coil yìí mo sọ fún yín pé wọ́n máa ń lò wọ́n in vice versa tó fi lo coil yìí ní side yìí báyìí máa bá fuse ń bẹ tó bá jẹ́ board mi ẹ jẹ́ n ṣí board mi náà and again another place tó tún máa ń wà lórí motherboard ó máa ń wà níbi LVDS connector yẹn tí 19 bá wọbẹ̀ ìsíyá kí fuse gbé 19 wọbẹ̀ àbí kí what's it called kí coil gbé 19 wọ tẹ́ bá wo coil yìí tí máa lọ wo coil yìí ló gbé 19 wọ inú ibi báyìí tí voltage yìí bá miss mostly board máa show sínú this is L12 tí n bá lọ fi wọ̀nyí lórí motherboard àbí kí n má wulẹ̀ waste time gan lórí yẹn jẹ́ sáré fi wọ̀nyí L12 la pè àbí L12 L12 òun lélẹ́yìí coil yìí òun ló gbé iná wọnú section tó jẹ́ section ti screen tí n bá zoom out tí n bá zoom in sí ìbàyẹ̀ máa rí connector screen lélẹ́yìí so coil yìí òun ló gbé iná wọnú screen lẹ́yìn normal 19 volt ìgbà tó kọjá lára coil yìí sorry lẹ́yìn normal B plus ìgbà tó kọjá lára coil yìí ló di inverter power B plus that is inverter ló máa ń pè most iná laptop so power fún inverter yẹn òun ni PWR yìí níbo ló ti rí iná yẹn B plus which is vin mo sọ fún yín pé wọ́n máa ń pè B plus ní oríṣiríṣi orúkọ vin lélẹ́yìí so inverter voltage yẹn tí wọ́n máa check ẹ̀ òun lélẹ́yìí òun ló wọ pin number 1 2 3 LVDS which means tẹ́ bá máa troubleshoot board yìí ní pin number 1 2 3 yìí tí n bá zoom out dáadáa gan máa ń pé pin mẹ́tẹ̀ẹ̀ta ó wà papọ̀
pin number 1 2 3 yìí n gbọ́dọ̀ bá 19 bẹ̀ tí ó bá sí ń bẹ̀ mostly eléyìí ló gé mo lè replace ẹ̀ pẹ̀lú coil mo lè replace ẹ̀ pẹ̀lú fuse the same thing náà mo lè lo just straight wire but tí n bá lo straight wire kò sí protection kankan bẹ́ẹ̀ mọ́ but ó máa ṣiṣẹ́. So kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́ mo fẹ́ bẹ́ẹ̀ máa rí board tó ní fuse àwọn tó máa ń sábà wà nìyẹn lórí board wọn kì í sọ lo inline ó máa ń wà níbi tí iná ti wo board ó dẹ̀ máa ń wà ní LVDS. Ìgbà míì náà wà ibi kan tún wà tó máa ń wà tó ṣe kókó tó jẹ́ pé engineers máa ń ṣe mistake láti check ẹ̀ tí wọn ò bá check ẹ̀ wọ́n á lọ máa disturb ibi tí ò yẹ kó máa disturb lórí motherboard. Wọ́n máa ń wà níbi tí iná ti wọ orí motherboard tí à ń sọ kò sí lórí bọ́ọ̀dì yìí fuse but white kékèké ló máa ń jẹ́ wọ́n dẹ̀ máa fi PF represent ẹ̀ ẹ̀yẹn tí wo bọ́ọ̀dù míì tí n bá máa rí ń bẹ̀. The other one tí mò ń ṣàlàyé lọ tí mo sọ wípé ibi tó máa ń wà tí wọn kì í check ó máa ń wà níbi tí iná ti wọ PWM màá ṣàlàyé náà fún yín kò sí bíbáyé náà PL fuse ni wọ́n máa ń lò ń gbà mí fún bíbáyé ẹ kí n wo ìtọ́lù connector ilé fún 19 volt okay nothing again other side of the board ẹgbẹ́ battery other side ẹ̀yìn board yẹn ni okay wọn lò ń bí anything tó bá represent pẹ̀lú PF òun ló ń pè ní fuse so láì waste time lórí ẹ̀ IC lélẹ̀ gẹ́gẹ́ bá ti ṣe treat tẹ́lẹ̀ so diode ni eléyìí it could be JFET it could be 2-in-1 MOSFET or 2-in-1 JFET so kò jẹ́ báwọn yẹn ṣe jẹ́ so ká fi yẹn lẹ̀ kí n sáré treat the other one yìí kó tó log wa out. Mo sọ̀rọ̀ wípé ibì kan tí àwọn engineer kì máa ń check tá a bá wo àwọn PWM tá a sọ pé 19 wọ̀ yẹn kí ni mo sọ in the previous class nígbà tá à ń sọ̀rọ̀ PWM section a sọ pé 19 lọ sórí gbogbo board ǹdẹ̀lẹ́ táwa sọ wípé ibi tó lọ precisely ó lọ sí drain àwọn top MOSFET tó wà ní PWM yẹn. Ìgbà míì wà issue táwọn engineer máa ń ní táwọn kì í mọ̀ ní wípé B+ normally ó máa ń lọ sórí ibẹ̀ direct ni but ìgbà míì wà wọ́n máa ń lo fuse or coil kó tó di pé B+ yẹn wọlé. Ẹ wo iná tó ń bọ̀ ní ẹ wo iná yín sìn lórí bọ́ọ̀dì yìí B+ ń bíbà nígbà tó jáde ní CLR orúkọ tí wọ́n pè máa fi hàn yín òun lélẹ̀ ń bẹ orúkọ tó pè nígbà tó jáde ní CLR lélẹ̀ yìí so therefore 19 ló máa jẹ òun lélẹ̀ CLR rẹ̀ orúkọ tó dà ní ó di B+ gẹ́gẹ́ bí mo jẹ́ ti sọ fún yín pé wọ́n máa ń pè ní B+ náà ṣùgbọ́n tẹ bá wò nígbà tó wá bẹ̀rẹ̀ sínú wọnú àwọn top MOSFET yẹn tó bá gbanú ẹ wo bíbá yìí lẹ́yìn tó gba inú coil yìí wọlé ó ti pààrọ̀ orúkọ dà táwọn ti fẹ́ log wa out ti ń ó ti pa orúkọ dà B+ ní bọ̀ lẹ́yìn tó gba coil yìí ó ti di B++. Most of the time gbà mí fuse yẹn máa cut everybody máa login so máa dúró few minutes kí everybody fi login. ABM cousin àmì ló wà available ṣé ẹ gbọ́ mi báyìí fẹ̀mlẹ̀ kókó ìkúláì tí wọlé so after 3 minutes actually cousin
ilé tó ń pè náà. Hello. Nǹkan tó ṣẹlẹ̀ ta lose everybody. Ẹ má bínú, kàn wọlé sórí fóònù mi ló ń affect network mi, so láǹpẹ́ yẹn disturb máa block number máa ń block ẹ̀ tí n bá ti parí class. So cousin, so far so good, ṣó ń yẹ? Bẹ́ẹ̀ni sir, mo understand sir. Okay, everything láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni sir, don't worry. Okay, kò sí wàhálà. Ẹ̀yin dúró de bí èèyàn méjì sí. Rotex, a kí yín káàbọ̀. ọ̀gá ẹ̀ṣẹ̀ ẹ̀yìn lọ sí ìjọ nítorí káfíkàwọ̀. Àjọ bẹ̀rẹ̀ ni. àjọ bẹ̀rẹ̀ mi ní Venice Note 8 tẹ́lẹ̀. Okay. So ní àkàmà continue báyìí àwọn yòókù àmà join ni wa. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ tẹ́lẹ̀, okay, mi ti share screen mi. Ṣe lè tí ó fẹ́ share screen báyìí. Go. Okay, gẹ́gẹ́ bí ìgbà tí ń rí mi báyìí. àti rí scan yẹn báyìí. Okay, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, mo ní mostly nǹkan táwọn yìí náà máa miss láti check out. In fact, professionals gan wọ́n máa confirm gbogbo requirement yẹn o. Wọ́n máa rò pé why tí voltage yìí ò ṣe jáde. Wọ́n máa ń gbàgbé láti confirm bóyá 19 dé ibi báyìí rárá. Lóòótọ́ tí 19 bá ti dé CLR, a fẹ́ believe bó ti lọ sí everywhere lórí board. But àwọn board tó bá ti ń lo fuse àbọ̀ ń lo coil kó tó di pé ó wọnú section kan, automatically ó ti di dandan ká confirm bóyá iná yẹn kọjá lára wọn. So coil àti fuse yẹn wọ́n ṣe kókó, wọ́n máa ń sábà lo in replacement of each other. Àwọn kékèké yẹn ni kò ń ṣe pé wọ́n fi fuse ṣe ti àwọn PWM yẹn. Tí máa sọ PWM, IC kan, MOSFET méjì, switch kan, àti MOSFET máa láta switch, coil kan àti capacitor. So kò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ lórí ìwòlàṣẹ tó ń sìn ìgbà náà lórí fuse. So a máa mú next one gbọ́. Kí lẹ̀ ni next one ta ní bí báyìí? Then she close one or two boards. Then close it. So the next thing ta ní ni connector. Tá bá ń sọ̀rọ̀ connector, wọ́n máa ń tag òun as CN. Anything tó bá any part of the board tó yẹ wípé a fi ń join ni one or two different body papọ̀ ni òun là ń pè ní connector. Basically wọ́n dẹ̀ máa ń represent connector with CN or kọ́ represent ẹ̀ pẹ̀lú CON or oríṣiríṣi ló máa ń lò náà ṣá, but ẹ bá ti rí ẹ máa dámọ̀. So òun lélẹ̀, mo dẹ̀ lè ṣí another one fún yín ní bíbáyìí. Ẹ ń ṣí bọ́ọ̀dì mi bíbáyìí. Ó ti ẹ̀ pọ̀ ń báyìí dáadáa. Kárí. Connector. Tẹ́ bá wo ibi báyìí connector kan ni, wọ́n lọ fi ń pè ní keyboard connector. Connector kan ni mic connector. Ìgbà míì wà tí wọn kì í lò rárá, jẹ́ kí pad ni. Connector kan ni bọ̀ wọ́n lò ń bẹ̀. Connector kan náà ni. Tí n bá ti screenshot ẹ̀ tán, máa zoom ẹ̀ out àwọn àwo orúkọ tó fi name ẹ̀. Another one rí bí báyìí. Which other one? Another one rí bí báyìí. So as for connector nìyẹn.
wọ́n fi ń separate wọ́n fi ń attach circuit méjì pọ̀ ní àbí section méjì pọ̀ tàbí wọ́n fi ń divide section ní pé okay kí eléyìí continue ẹ̀ bẹ́ẹ̀ bí gbogbo wa mọ̀ láì ṣe pé mo ṣàlàyé yẹn gbogbo wa mọ̀ but just for tutorial purpose mo kàn need àti tọ̀ṣẹ̀ ni symbol ẹ̀ ní oríṣiríṣi. Okay. Mo fẹ́ drop nǹkan bí báyìí mo ti gbàgbé mo fẹ́ nǹkan wà mo fẹ́ emphasize okay ẹ wo rí báyìí sí KB1 lọ fi represent ẹ this KB keyboard lọ mean J lọ ló ń bí báyìí but oríṣiríṣi orúkọ ló máa ń lò ṣàbọ̀ the main standard one is CON or CN ọkọ ló C so therefore J ló máa fẹ́ lò fún almost gbogbo ẹ̀ J lélẹ́yìí náà tẹ́ bá wo rí báyìí J LED1 that is connector tó fi connect àwọn LED ẹ̀ lélẹ́yìí which other one JP1 connector fún mic lélẹ́yìí JLED2 that is connector fún LED èyí tó bá ti lo eléyìí ni wọ́n ṣe lo the other one tẹ́ bá wo the other one bíbá ìta ọkọ rí tó jẹ́ LED wọ́n lò òun lélẹ́yìí tí wọ́n ti lò kan so pọ́sí kéèyàn lo eléyìí náà tí ìgbà gan bá bàjẹ́ gan èèyàn lè lo eléyìí bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó critical màkàfà ní yẹn lẹ́nu for now so this is another one JTP1 TPE means touchpad àwọn bọ́ọ̀dì mi máa fún yàn ní clue but with experience èèyàn máa padà mọ àwọn míì tó bá fún yàn clue gan ilé wọn kọ JUSB ó ti yé wa bẹ́ẹ̀ yẹn pé USB ni JCR mi rántí but ẹ bá nǹkan tó ń connect mọ́ ẹ máa lè interpret CR yìí ìmọ̀ yà offhand ẹ ṣe dá wọn ó ti tán bí báyìí so ẹ ká sáré wo bọ́ọ̀dù mi ká wo kí ni wọ́n fi name ẹ̀ ní orí bọ́ọ̀dù mi. This is another board connector mú lẹ́gbẹ̀ẹ́. Ele KB1 keyboard. Which other one? Ele USB1 wọ́n ti ẹ̀wúlẹ̀ sọ bóyá kíní kan àbí abbreviation ẹ̀ sí wọ́n kọ̀ọ̀kọ̀ ìtọ́lù fún directing. Ele speaker 1 ilé power 1 that is power flex ilẹ̀ ló máa wà tí mo bá fẹ́ trigger board mi tí mo yìí tí máa lò pé ilé èèyàn bá máa mú power switch wá mu màá ṣàlàyé tó bá ti ṣe tán gan màá ṣàlàyé secret kékeré kan fún yín lórí power switch ẹ lè lọ try ẹ̀ wọ́n bá dọ́fíìsì TP touchpad ok ẹ̀yàn close ẹ̀ kí n tún wò mí fẹ́ wò tí màá rí tọ́ lò sí wọ́n ṣe ẹ̀ lọ síbi ok. Ilé náà wọn kọ̀ọ̀kan kọ̀ ló direct sí ilé ń sin ọkọ̀ KBL that is keyboard light ibi tí power máa ti wá lélẹ̀ TP touchpad náà ló sí ní ilé náà but the main kókó is ká ti understand the basic tó nígbà míì náà wà most of the time wọ́n ti máa ń change orúkọ ẹ̀ but tá a bá ń ṣiṣẹ́ lórí motherboard tá a bá ti mọ àwọn connection yẹn better wọn bá twist ẹ̀ máa understand ẹ̀ J náà lọ lóorun báyìí without wasting time ká bọ́ sórí èmi V-Strong bákan náà lọ ṣe ń ṣe bọ̀ dúró pé V-Strong ló pọ̀ ní àwọn case study tí mò ń lò ń bí báyìí firstly ṣe àwọn companies yẹn bíi HP Dell Lenovo and co wọn kì í ṣe bọ́ọ̀dù èèyàn kan náà ló ń bá gbogbo wọn ṣe bọ́ọ̀dù like àwọn company wọn máa pè wọ́n ní OBM original board manufacturer or something OBM so àwọn yẹn ló ń bá wọn ọwọ́ àwọn yẹn làwọn tí ń rà bí kọ́ design fún bí báwọn design kan báyìí àwọn yẹn ló máa ṣe gbogbo èmi làwọn packaging à ń ṣe case à ń ṣe gbá à ń ṣàwòsí but àwọn tó máa looking number kí lọ́lọ́ àwọn tó máa design ẹ̀ gangan àwọn company yẹn ló jẹ́ kí n gbà mí tó bá gbé bọ́ọ̀dù wa mo ò kí ẹ̀ bóyá Lenovo ní àbí Toshiba àbí sà tèmi bá ti rí board number mo ti mọ irú nǹkan tí mo expect láti rí látọwọ́ bọ́ọ̀dù yẹn pé àbáwọn pípé ṣe máa ń ṣe nǹkan wọn ni bọ́ọ̀ máa ń lo nǹkan wọn báyìí so bó ṣe jẹ́ nìyẹn so ìyẹn kò jẹ́ bẹ́ẹ̀ lórí connector
So the next one nísìnyí tá a máa mú gbọ́ is pad. Tá a bá ń sọ̀rọ̀ pad náà a máa ń pè ní jumper pad. Pad yẹn wọ́n fi máa ń separate board ni. Pad yẹn ṣe kókó gan tá a bá ń sọ̀rọ̀ motherboard. Pad yẹn òun dàbí tí bá nínú schematic yìí máa ṣe fún yín, máa dẹ̀ fi hàn yìí tí any pad tá a bá rí máa fi hàn. Ẹ wo okay kàn ṣe pad líle máa fi sample ẹ̀ hàn yín. Pad mi máa ní solder lórí, pad mi ò ní solder lórí. Pad okay wow. Pad líle yìí JP2 wọ́n try sọ fún wa pé pad. Tẹ́ bá wo irin méjì yìí wọn ò kanra wọn. Tẹ́ bá wo irin méjì yìí that is ó separate body yẹn direct from company lọ ti separate ẹ̀ báyìí bó ṣe wà yẹn nítumọ̀. Àwọn pad kan wà tó máa ń kanra wọn. Ẹ wo pad eléyìí sìn PJP 501 that is pad eléyìí tí n bá fẹ́ separate body yìí, tí n bá fẹ́ mọ̀ tí problem bá wà ní gbogbo line yìí, tí n bá ní problem ní gbogbo line yìí, bóyá mo ní problem ní báyìí. Ó lè jẹ́ ibi báyìí, ó lè jẹ́ part yìí that is for instance ó lè jẹ́ line yìí, ó dẹ̀ lè jẹ́ line yìí. But tí n bá fẹ́ separate body yìí gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé bí previous one pé níbo ni problem yẹn wà, ṣé ibi báyìí ni àbí ibi báyìí ni. By the time tí n bá máa fi clear solder pad yìí, ó ní kinní kan tá máa fi yọ pad yìí. But the main point is by the time tí n bá máa fi yọ pad yìí tó yẹ pé irin méjì yóò kanra wọn mọ́, ó ti rí bí eléyìí ṣe rí, kò sí ní ibi tí problem mi wà ó máa fojú hàn. Tó bá jẹ́ ibi báyìí ló wà, ibi báyìí máa free. Tó bá jẹ́ ibi báyìí ló wà, ibi báyìí máa free. So kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́. For nísìn ká wá wo kí ni section eléyìí tí mo fi ṣe example nísìn yìí, màá wá try ká wo kí ni mo fẹ́ separate nígbà tó bá mi separate ẹ̀. PJP 501 àbí. So a máa wá ṣe schematic ẹ̀ níbí báyìí. A máa ṣe treat schematic in one of those classes ká tó ṣe tán. PJP 101 mo tún pàdé. Okay, PJP is it 101 501 no. Let me shake keyboard here. My function leaning. Something is wrong. PJP 501. Kí ni part tí mo fẹ́ separate? In fact, this is a very useful part tí n bá ń ṣiṣẹ́. Part 1.05 ni. 1.05 yìí ẹ mọ̀ pé a sọ wípé nínú board níbo ni 1.05 ń lọ sínú PCH, ó ń bọ̀ nínú bíbá yìí. Ní ìsinyìí bóyá IC ló wá ní problem ní o, that is IC tó generate ẹ̀, ká assume pé eléyìí ló ti jáde pé IC tó generate ẹ̀ for instance. Ní ìsìn àwọn rí problem ní gbogbo section yìí, torí tí problem bá wà section yìí, tí problem bá wà ní 1.05 line, that is problem yẹn ó máa fojú hàn pé problem kábà pé ká assume sí pé òun lélẹ̀ pé 1.05 IC yẹn lélẹ̀ tó generate. Tí problem bá wà ní line 1.05, gbogbo ibi tí problem máa ti máa fojú hàn ojú láàrin pé ó wà pẹ̀lú PCH àti ibi tó ti rí supply. So gbogbo ìgbà yẹn ni problem máa ti máa show. But pad yẹn lélẹ̀ tí n bá separate pad yìí pé mo divide ẹ̀ sí méjì báyìí pé yìí báyìí lọ lọ́tọ̀, yìí báyìí lọ lọ́tọ̀, á jẹ́ wípé tó bá jẹ́ ibi báyìí ni ó ti ń need problem, á jẹ́ wípé section bí ẹ má jẹ́ ṣe ń bí báyìí. Tí n bá by the time máa fi yọ lead kó lójú pad yẹn, ó máa di wípé mo ti separate ibi báyìí. That is tó bá jẹ́ ibi báyìí ni problem mi wà, part A màá rectify. Tó bá jẹ́ inú ibi báyìí ni problem mi wà, màá dé identify
pẹ̀lú pad yẹn. So tó bá jẹ́ ibà ní problem mi wà, hope mi ṣì fine láàárín àwọn component tó kù yìí ni, ṣé lèyí ni, ṣé lèyí ni, ṣé lèyí ni, ṣé lèyí ni, àbí ṣé IC yìí fún ara ẹ̀ ni. But tó bá dẹ̀ jẹ́ pé ibà ní problem mi wà, so bá ní BGA machine máa ti mọ̀ pé kí n change eléyìí ọ̀hún ló kọ̀. So ara nǹkan tá à ń fi pad ṣe nìyẹn. Kò sí ibi tí pad ò lè sí, ó máa ń wà ní 5 volt line, ó máa ń wà ní 3 volt line. Reason tó fi máa ń ṣe pad nígbà míì tí voltage bá ti wà tó jẹ́ pé ibi tó lọ ó pọ̀. So láti wá jẹ́ kẹ́ mọ̀ bóyá ibi tó ń lọ ni problem wà àbí ibi tó ti jáde gangan ni problem wà. So pad máa wà láàrin méjèèjì tó máa wà ń wá pé tẹ́ bá separate pad yìí o, ẹ ti separate ibi tí iná yẹn ń lọ àti ibi tí iná yẹn ti ń bọ̀, ẹ wá lè confirm pé níbo ni problem mi wà o, ṣé ibi tí iná ti ń bọ̀ ni problem wà ni o àbí ibi tí iná ń lọ. So any section ló lè wà. Mi mọ̀ bóyá engineer yẹn wà ní kíláàsì yìí, wọ́n gbé HP folio wá. Problem ni pé VREG 3 on short. Ìgbà táwa dí soda pad ẹ̀, ó show wa pé ní ibi tí voltage yẹn ti jáde, that is ibi tó ti jáde nínú standby IC yẹn voltage yẹn jáde, but ibi tó ń lọ voltage yẹn báwo ni yẹn put ẹ̀ ok yẹn sọ báyìí. Ìgbà tá test for instance ibi tó yẹ ká ti bá 3.3 volt àwa ń bá 1.9 volt ń bẹ, ok kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pà ń bá 1.9 volt ń bẹ. A check impedance yẹn low díẹ̀, ok fine, kí la máa ṣe, a desolder pad yẹn. By the time ta desolder pad yẹn, ibi tí iná yẹn ti jáde 3.3 tan expect àbá ń bẹ, automatically ká pé ibẹ̀ ní problem wà, kò ní pé 3.3 1.9 yẹn náà la ṣe máa bá. So ìgbà tá wá desolder pad yẹn tá bá 3.3 ń bẹ, kí la dẹ̀ ṣe, a face iwájú. Báwo la dẹ̀ ṣe face iwájú, short wà ń bẹ, a inject voltage síbẹ̀. Component tó dẹ̀ ní issue kíákíá ó dẹ̀ fojú hàn. Mo ti ṣe practical ẹ̀ gan, practical wà náà àwọn fídíò tí mo ní. So tí n bá ti fẹ́ ṣe, tí n bá ti ń upload àwọn fídíò mi online, so ẹ máa rí wọn bẹ̀. Mi mọ̀ bóyá mo ti copy ẹ̀ sórí system bí báyìí, mi sure. Mi mọ̀ bóyá mo ti copy ẹ̀, but ó ti wà nínú practical mi. Tí n bá ti ń upload àwọn classes yìí, màá fi àwọn practical kankan gba nídìí, so ó máa wà online. So ṣé àárín yẹn ti yé? À ń fọkàn bá lọ sà. Okay. So kí ni component tó kù tí a fẹ́ ṣàlàyé ń sìn yìí? A fẹ́ ṣàlàyé switch. Actually switch ò pọ̀ lórí board. Tí switch bá wà gan, òun gan máa wà pẹ̀lú àwọn àfisáàrin connector, but symbol switch òun ni eléyìí. Secret switch ò ju wípé tí mo bá ní ok jẹ́ mo lè ṣàlàyé báyìí. Bí switch ṣe ń ṣiṣẹ́, tí mo bá ní straight line, báyìí tó jẹ́ iná, jẹ́ ń lo red láti fi symbolize iná. Tí mo bá ní straight line báyìí, ó lè jẹ́ ground gan, switch ń jẹ́. Bí mo ṣe ní line yìí, tí mo bá ní kábà pé mo ní 5 volt ń bí báyìí, tí nǹkan kan ò bá interfere láàrin, tí nǹkan kan ò break circuit yìí láàrin, màá ní the same 5 volt ń bí báyìí, mo lè fi plus sí kó lè pass message. But in a case tó jẹ́ wípé the same thing ni mo ní, the same straight line ni mo ní, but this time around jẹ́ bá mi lè padà díẹ̀, jẹ́ ṣe báyìí. This time around mo ti work. Okay, work. No, work. Báwo mo ṣe lè pa díẹ̀ rẹ̀ o? Okay. Ẹ̀yẹ ń ṣe báyìí. Line yìí máa tún fà. Màá break ìlà yẹn.
So the second one tí n bá ní straight line báyìí under Ctrl Z ní ó fẹ́ cooperate movement tí n bá ní second line báyìí 1 tó wá break láàrin yìí tó wá continue báyìí automatically tí n bá check voltage mi for instance kó wá jẹ́ pé where be the same 5 volt náà ni mo ní bẹ́ẹ̀ àní báyìí kí ni màá ní bí báyìí mi ò lè ní voltage kankan torí kí ni torí yìí báyìí ti break kí wá ni wọ́n fi ń control ibi báyìí tí n bá fẹ́ kó connect òun la fi ń pè ní switch time tí kíní ìbá wà báyìí circuit yìí ó ti open ní ìtumọ̀ ẹ̀ that is ó ti break but the same switch yìí tí n bá tẹ̀ wálẹ̀ òun rẹ̀ ń bí báyìí okay. Ibi báyìí mo ti tẹ̀ switch yẹn wálẹ̀ so torí pé mo tẹ̀ wálẹ̀ ó tún ti so circuit mi papọ̀ so therefore tí n bá ní 5 volt ń bí báyìí màá bá kíni màá bá 5 volt ń bí báyìí so eléyìí straight wire eléyìí time tí n bá open switch mi tó wà lẹ́yìn time tí n bá tẹ̀ switch mi tí mo bí iná ilé ni tẹ́ bá notice tẹ́ bá tẹ̀ iná ilé yẹn sókè iná máa kú but time tẹ́ bá tẹ̀ wálẹ̀ iná máa tàn tẹ̀wálẹ̀ yẹn means wípé ẹ ti connect wáyà méjì papọ̀ òun nìkan tó ń ṣẹlẹ̀ nínú gangan ẹ̀yin kàn mọ̀ pé tẹ ike ni but ní inú ẹ̀ gangan nínú nǹkan tó ń control ni pé ó máa connect wáyà méjì papọ̀ òun ló fi ń pè ní switch and basically òun ló ń ṣiṣẹ́ lórí motherboard ìyàtọ̀ tí motherboard pọ̀jù so therefore symbol switch ò jù báyìí lọ eléyìí ló fi ń lọ sókè ló fi ń wálẹ̀ switch lélẹ́yìí. Ìyàtọ̀ tí motherboard ojú wípé òun tiẹ̀ switch lòun náà bọ̀ òun máa need àti ní tá bá tẹ power button ká tó tẹ power button tiẹ̀ 3 volt máa wà ní ẹnu switch IC ẹnu switch power laptop. The basic idea ẹjẹ́ put ẹ̀ báyìí the basic idea tí laptop bá fẹ́ tàn 303 logic ni ẹ̀kọ́ laptop sí fún laptop a máa ní nǹkan tá à ń pè ní 303 clear ta fi ń pè ní 303 time tí mi ò tí tẹ power button yẹn 3 ló wà but any voltage tó bá lọ bá ground bí nísìnyí ká gbà wípé bá mo ilẹ̀ sí ìgbà ìfún bẹ́tà o ẹ̀yẹ nǹkan tí mo ń ṣàlàyé lọ 3 kí tó di pé mo tẹ power button 3 volt máa wà ní ẹnu switch yẹn but tí n bá tẹ power button lórí board mo ń connect 3 volt mọ́ ground ẹ̀dẹ̀ mọ̀ pé anything ground náà 0 ni anything ground 0 ni so tí n bá connect any supply mọ́ ground ó máa fa supply ó máa fa iná yẹn wá sí 0 tiẹ̀ so tí n bá tẹ power switch yẹn kí ló máa ṣẹlẹ̀ 3 volt yìí ó máa drop wálẹ̀ sí 0 volt time tí mo bá release ẹ̀ ó máa increase padà sí 3 so òun la fi ń pè ní 303 logic ó wá ní èèyàn kan tó ń máa interpret message yìí òun máa interpret ẹ̀ pé à ń pè ní ayò so ọ̀dọ̀ ayò ló ń lọ ẹ jọ̀ọ́ fún mi ní a minute. So ayò yẹn òun máa interpret ẹ̀ as pé okay o láàrin pé wọ́n tẹ̀ wọ́n jù lẹ́yìn less than a second wọ́n means pé kí n tàn tí ẹ bá tẹ the same power button tó bá pẹ́ ní 0 fún bóyá bíi 5 seconds
ó máa interpret ẹ̀ as pé wọ́n ní kí n force shut down. So depending on tó bá ṣe tẹ̀, gbogbo interpretation yẹn máa ti wà fún IO láti interpret ẹ̀. So tó bá wọnú IO as message, IO máa release command yẹn fún component tó bá fẹ́ ṣiṣẹ́ tó sọ. Tó bá pọ̀ tẹ̀ mọ́lẹ̀ ni, ó máa release command yẹn fún component yẹn pé okay, wọ́n ti tẹ̀ fún 5 seconds o. Nǹkan tó gàdẹ́ sọ fún mi pé tó bá ti tẹ̀ fún 5 seconds, wọ́n ní kí wọ́n ṣe báyìí. So máa pass message yẹn. Okay, wọ́n ti tẹ̀ logic yìí o, wọ́n ti tẹ̀ wá sí 0 fún kíní kan seconds o, ìwọ ṣe báyìí. Bó ṣe jẹ́ nìyẹn. Tí problem bá wà lórí motherboard pé board ò tàn, ó possible wípé bẹ́ẹ̀ ṣe ń tẹ power button, kírì yìí kò lọ background débi tó máa lọ sí 0 tẹ́lẹ̀ máa fi mọ̀ pọ̀ tẹ power button, òun ni laptop ò fi tàn. So issue kan nìyẹn. Ó possible tó yẹ pé ní ẹnu bí tẹ ti ń tẹ power button, òun command yẹn ń dé 0 lóòótọ́, but kò dọ́dọ̀ ẹni tó máa gba message yẹn tó máa lọ fi jíṣẹ́ fún ẹni tó fẹ́ lò. Ṣé ti rí ibi tí àwọn kéèsì pé laptop ò tàn ó ti ń wá? Ṣóyé? Ṣé àárín yẹn yé yín? Ó kù díẹ̀ sá, ó kù díẹ̀ díẹ̀, kò ṣàkàràdà. Ṣé everybody ni àbí èèyàn kan ni ó kù díẹ̀, àbí everybody ló kù díẹ̀? Explanation. Ẹ̀rọ ayé ẹ̀ jẹ́ gíní. Mo ń gbọ́. Gbogbo àná máa. Mo ń gbọ́ kò sí time púpọ̀. Mo ń gbọ́ mo fẹ́ round off kí lè ṣe. Mo ń gbọ́ mi fẹ́ kí enough time wà fún question and answer. Again tí máa ń dà ti ṣàlàyé nǹkan kan tá bá parí gbogbo ẹ̀. Ṣó ń yé? Switch laptop yẹn ló fẹ́ complex jẹ. Normal switch yẹn ṣe ń ṣe ẹ̀yẹ dáadáa. Normal switch nìyẹn bọ̀ tó yẹ kí n wá sórí normal switch nìyẹn lóòótọ́. Ọ̀pọ̀ tó yẹ kí n wá sórí motherboard ni pé motherboard la fẹ́ treat, but kéèyàn tó lè understand anything ilé ayé ẹ máa bẹ̀rẹ̀ from imbo ní origin ẹ̀. Tí ó bá gbé new manager wa, kókò lè sáré decide pé nǹkan tẹ máa ṣe lélẹ̀. Ó máa ní kọ́ fún òun ní past record. So ó fẹ́ mọ kí ni previous development kó náà lè mọ̀ tó náà máa ti gbé tiẹ̀ ni. So ìdá wá fẹ́ bẹ̀rẹ̀ náà ìmọ̀ nígbà tí ó kọ́ understand basic switch gangan ló wà nù nǹkan tá à ń kọ́ yín lóòótọ́, but this is the real one fún motherboard. Okay, ẹ jẹ́ ká play game báyìí. Ẹ jẹ́ ká lọ ṣí motherboard gangan ká lọ ṣàlàyé lórí motherboard gangan. Kí board wo mo lè lo? I need a board. Ó dẹ̀ wá simple gan, tí bá ti yé egbò yẹn kọ́ máa rẹ́rìn-ín. So kò sọ́nà tí mi ò lè gbà tán motherboard. Mo lè lọ tán motherboard látòrí IO. Mo lè má fi switch ẹ̀gan tán. Mo lè má tán lójú ibi tí wọ́n fi switch sí wọ́n gbà tán. Tó bá ti yé mi lásán ni. Mo lè work power switch fún gbogbo board the same logic. Mo ṣe Apple kan, a charge 35,000. Switch nìkan ló ń dà láàmú. Keyboard ni power ẹ̀ wà. So mo work switch tèmi fún lọ́tọ̀ ni. Tí n bá kàn pé laptop mi lè máa open picture ẹ̀, but the same logic ni pé à ń work switch. So tó bá gbé board gan wá fún pé ó ń tàn, àpé kò tàn, ara troubleshooting tá a máa kọ́kọ́ ṣe ni pé a ní fi power switch tàn, a máa tàn níbi tá a trust pé tá a bá fi power switch tàn ibi tó ń bọ̀ ní láti fi mọ̀ bóyá switch gan ní problem. Oh God, a tún ti ní 10 minutes left. Máa fi 5 minutes ṣàlàyé tó kù, mo lè máa ṣe 5 minutes fún question and answer. Ẹ jẹ́ kí n lo ibi báyìí for instance. Command làwọn kinní yìí. Ibi báyìí ó dà pé òun ni power board yìí. Ẹ jẹ́ kí n wo schematic ẹ̀. This is JLED2. Okay, good. Màmá ẹ̀jẹ̀ nísìnyí very believe kó máa yé yín. Inú mi dùn pé mo ti ẹ̀kọ́ gbọ́ pé for the first time pé mo ṣàlàyé nǹkan kò yé yín. Inú mi dùn fún yẹn. So you man believe pé mo ti ń handle light jù bí ẹni wípé mo máa explain it better. Torí ẹ̀yin tẹ́ bá ń lo fóònù mo ṣe ń try àti zoom out bigger. Tẹ́ bá wo pin
kan ní bíbá yìí, pin number 9 bíbá yìí, pin number 9 bíbá yìí wọ́n tag as, ẹ má jẹ́ lo pen bíbá torí máa need àti máa move around. Pin number 9 bíbá yìí wọ́n tag as on and off. That is pin number 9 bíbá ó máa jẹ́ èwo nìyẹn, ó máa jẹ́ this is 1 2 3 4 5 6 7 8 9. That is eléyìí gangan ni pin tó fi ń tàn. Àwọn engineer mi wọ́n máa ń fi píkà kan ground, wọ́n máa fi kan gbogbo ìgbà yìí randomly. Ó léwu, ó máa ń burn board. Bọ̀dá tí a bá lo mítà ó save, bọ̀ ó ní mítà máa ń gbé sí ní mítà náà. But tí wọ́n bá fẹ́ lo píkà ó ní láti show pin yẹn. Tí wọ́n bá lo píkà ṣe 100% pin number 9 ni board yẹn. Pin number 9 ni màá lò fún. So ní ìsinyìí ní pin number 9 yìí 100% 3 volt máa dúró síbẹ̀. Time tí mo bá tẹ power button yẹn, that is mo ti connect, mo ti bá mi tẹ power button mo ti connect 3 volt yìí mọ́ ibi báyìí, and this is ground. It always zero volt. So tí n bá connect anything mọ́ ó máa fà wálẹ̀ sí 0 volt. Negative power ní ó lágbára bí positive lọ. So tí n bá connect anything mọ́ ó máa wá sí 0. So within that second tí mo fi tẹ power yẹn mo ti command ẹ̀ pé kó lọ sí 0, because power tí mo tẹ̀ mo ti, ó means pé mo ti connect ẹ̀ pọ̀ mọ́ ground. Time tí mo bá fi lè release ọwọ́ mi kí ló máa ṣẹlẹ̀? 0 yẹn máa padà sí 3 torí mo ti disconnect ẹ̀ from ground. Ṣáàrin yẹn yé? ó ti yé báyẹn, ẹ̀ ń yé báyẹn. Bó ṣe jẹ́ nìyẹn. So nǹkan tí mo wá ń try àti emphasize ń bí báyìí ni wípé component kan tó máa wá interpret ẹ̀, ọdún náà kò ṣe láti switch láti treat tán tẹ́tí ló ti yé yín yẹn, but component tó máa wá interpret message yẹn wọ́n lè mí try àti sọ fún yín. Ṣó yé yín? Ṣó yé? bẹ́ẹ̀ ni sàwọn yé sá. Okay o. Ọ̀gá, ṣé gbogbo àyè tí 3 volt bá tó àtàbá bring ẹ̀ sí down ní component yẹn interpret sí ẹ̀nà? Ẹni kí lẹ sọ? Kí lẹ ní náà sọ ẹjọ́ kẹ́ni náà ti sọ̀rọ̀ àní much time. mo ní ṣé gbogbo àyè tá a bá ti rí 3 volt táwa bring ẹ̀ wá sí 0 pẹ̀lú pa connect ẹ̀ máa ground táwa dá padà, ṣé gbogbo ẹ̀ nǹkan báyìí ni component yẹn lè interpret sí ọ̀nà náà? Irọ́ o. Bí gbogbo pin ń ṣe wà, gbogbo wọn ló ní iṣẹ́ tí wọ́n tó ń ṣe o. Ọyọ kọ̀ọ̀kan ni gbogbo wọn ní iṣẹ́ wọn tó ń ṣe o. Eléyìí náà switch ní eléyìí o. Ọyọ kọ̀ọ̀kan ló ní iṣẹ́ wọn tó ń ṣe. Èyí tó ń ṣiṣẹ́ fún one and off òun lélẹ̀ láti ṣàlàyé yìí o. Tẹ́ bá wo lead yìí, tẹ́ bá wo lead switch yìí, ṣé ti ever wonder wípé tí n bá pa laptop mi dé báwo ló ṣe máa ń mọ̀ pé mo ti pa dé tó fi máa wá paná lójú? Ṣé ti ever rò lọ́kàn rẹ̀? Àwọn amáàrò ọ̀rọ̀ pé kò kàn wá bẹ́ẹ̀ tí máa ń rí. Ṣé ti wá rí answer fún? Àní mi rò pé ìwò kan wà ń bẹ́ẹ̀ wọ́n máa ń lu ní ìjòkè system yẹn, bóyá ìjò òwò yẹn ló tún wo screen. Aṣàlàyé answer fún yẹn ní sùúrù. Tí ẹ bá tú screen ẹ máa notice pé ó ní àwọn magnet kan nínú. Yes or no? Exactly. Ṣé rí àwọn magnet yẹn component kan wà lórí board, ìgbà míì ó máa ń wà ní ara switch panel. Component yẹn magnetic force ló fi ń ṣiṣẹ́. Tó bá ti sense pé magnet súnmọ́ òun, component yẹn máa off. Tí magnet bá jìnnà sí ó máa on. Òun la fi ń pe pin yẹn ní LID switch. That is pin yẹn òun ló fi ń control LID, that is that particular component ló máa connect mọ́ pin tó máa gbé message LID lọ. So tí component yẹn bá ti rí magnetic force automatically inú ojú screen yẹn máa kú. Tẹ́ bá fẹ́ ṣe practical ẹ kọ̀ mú magnet kẹ́ gbé kọjá wájú ibi tí switch bá wà, tàbí side tó bá fi magnet yẹn sí lókè láì pa screen dé ẹ gbé magnet kọjá lára board yẹn system yẹn máa paná lójú. So ṣáàrin yẹn ti yé yín? Ó ti yé dáadáa, ẹ ṣe fún mi. Tẹ́ lè ṣe practical tẹ́ bá fẹ́ ṣe.
so tá bá ń check bọ́ọ̀dù náà 100% tó bá fi lè wà ní 0 bọ́ọ̀dù ò lè fògùn tán torí nǹkan tó ń interpret gbogbo message tó kọ kalẹ̀ yìí mo sọ fún yín pé àwọn message yẹn ń lọ bìkan ibẹ̀ lọ tí ń interpret ẹ̀ pé ìyẹn tí wọ́n gọ̀ọ̀gàn tó bá ṣàti rí wọ́n máa ṣiṣẹ́ pé wọ́n rí tó bá dẹ̀ ti rí wọn ní iṣẹ́ pé wọ́n rí kò sí nǹkan tó kàn wọ́n bóyá original wọn lọ fún wọn àbí wrong wọn lọ fún wọn so ó ní gbogbo ó ní àwọn ibi tí message yẹn ń lọ ó ní nǹkan tó ń interpret àwọn message yẹn so therefore tó bá gbé bọ́ọ̀dù wá tó bá jẹ́ kí ìbàyí jẹ́ 3 volt tó bá wà ní 0 volt ó ń rí bí ẹni wípé wọ́n pa screen yẹn dé kò dẹ̀ possible kẹ́ pa screen dé láì ṣe pé set yẹ kò possible kẹ́ pa screen dé kí system máa tanná lójú so máa sense ẹ̀gbẹ́ ní pé kò tàn kò ní jẹ́ kí bọ́ọ̀dù gan tàn so àárín yẹn ti yé bẹ̀ yẹn so power button yìí sìn yìí ayẹ́ká wo ibi tó ń lọ mo ti copy ẹ̀ sí bíbà yìí ibi tó ń lọ lájọ fẹ́ wò yìí ibi tí mo sọ fún yín pé wọ́n ti ń interpret on and off òun lélẹ́yìí mo fẹ́ fi final destination ní ayò ló ń lọ náà èmi kọ́ wọn fi lè freestyle lásán ní ayò ló ń lọ everybody mọ̀ pé ayò ló ń lọ bọ̀wọ́ ṣe ń follow àwọn signal yìí a máa fi hàn yín so òun ló wà ń bíbà yìí inú component tó ń wọ̀ lélẹ́yìí a fi pin kan wọlé a fi pin kan jáde pin tó fi wọlé ni pin tí wọ́n bá ti tẹ power button lókè pin tó fi jáde òun ni pin tó fi interpret message yẹn pé ok wọ́n ti ní kó tán a máa ń pè ní power button in àti power button out ìgbà mi máa ń pè ní mbs on àti dmbs wọ́n máa ń pè ní mbs in kíní kan mbs out lóríṣiríṣi but tá bá ti ń treat board tá bá ti ń wọnú schematic tá bá ti ń treat schematic a máa understand àwọn pin yẹn lẹ́yọ kọ̀ọ̀kan so kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ switch káwo component tó kàn tí àìtí sọ̀rọ̀ lórí ẹ̀ ṣóyé crystal ṣé a tún máa postpone class dọ̀la ní ó kù component kan ṣé everybody máa rí login ká ṣe last component kí a dẹ̀ ṣe question and answer ẹ̀kú tí ẹ̀ lé náà. ẹ jẹ́ ká lè lọ́gbọ̀n ní o ẹ má jẹ́ ká postpone. kò sọ ẹ kí n sáré ẹ kí n continue tó bá ti gbá wa jáde náà a máa jáde ṣe rí crystal yẹn tiẹ̀ wọ́n máa ń sábà lò fún àwọn chipset àwọn component tó yẹ pé iṣẹ́ wọn fẹ́ pọ̀ gan ló máa ń lò fún òun dàbí timer ni ó dàbí timer fún IC ni ìgbà tá à ń lo IC ìgbà yẹn là ń lo time on select àtàbá ti ń ṣe crystal àtàbá ti ń ṣe àwọn IO èmi ni àwọn eléyìí àǹkó nǹkan táwọn máa ń lo crystal ni ó dàbí timing tó fún wọn èèyàn máa ń wọ́ọ̀ṣì nǹkan àwọn oníṣìnà nu wà àbí nu yín tẹ bá gómìnà iṣẹ́ pẹ̀lú mọ́tò tí ẹ fasting seat belt tí bá fẹ́ kí ìṣe wàá ṣọ́ ni time tó fi pé mo ti ní green light ó kọ́ ní lọ ní wrong time bẹ́ẹ̀ kọ́ iṣẹ́ máa dàrú so bọ́ọ̀rọ̀ timer ṣe rí báyìí ọ̀gá mi o bọ́ọ̀rọ̀ timer ṣe rí báyìí nìyẹn tó bá lọ ní wrong time àkọ́ jẹ gbàbọ̀ yẹn. Ọ̀gá mi, I trust you. mo ń dúró lọ́gbọ̀ out mi ní sàṣì yẹn ṣe part of class yìí wọn àbádẹ́ fẹ́ dìmú ẹ̀ dìmú but bí timer ṣe rí actually bóyá rí gẹ́lẹ́ nìyẹn n kò fẹ́ fi wọ̀nyí lórí bọ́ọ̀dù náà tó bá ti máa fi log out log in sí. and again fẹ́ ká béèrè God when Femlek ibi tá máa rí etí tí yín tó máa nà sí nìyẹn. Ọ̀gá ara gbogbo ẹ̀ náà la kọ́ nígbà yẹn. Ọlọ́run aṣáánu yìí actually fẹ́ ká rí login bọ̀ n fẹ́ ká béèrè question ní gbogbo nǹkan tí mo ti ṣàlàyé lánàá anywhere tí ó bá yé màá kọ́ lè sáré máa ṣe bí i 2 minutes explanation anywhere tí ó bá yé ẹgbẹ̀rún ọ̀dà tí ń kọ́ látànà. So nǹkan tó kù ń sìn yóò ju kí n kàn fi crystal yẹn kí n fi hàn yín ní orí motherboard lọ n ti ṣàlàyé basic ẹ̀ the basic is ó dàbí timer fún IC ni táwa di pé a ti ń ṣe lórí motherboard precisely ní sẹ́mo máa emphasize ẹ̀gbọ́n mẹ́sàn-án àlè táwa fẹ́ troubleshoot yìí báyìí
the major thing tá à ń yẹ̀wò nínú ẹ̀ kò ju ká wo firstly supply láti spin tó gbéná wọnú IC yẹn. Secondly go to wá important a máa check crystal, like a máa check clock la máa ń pè, but crystal ni component yẹn, so máa ní specific value tó máa ń wà níbẹ̀. And tá bá dẹ̀ fẹ́ check oscilloscope lọ fi máa ń check kí ni ẹ máa mọ oscilloscope náà, oscilloscope lọ fi máa ń check which other thing again, a dẹ̀ máa check reset signal ṣe kókó fún àwọn ilé gan, but reset yẹn náà voltage ni mo kàn try àti emphasize bí crystal ṣe ṣe kókó tó ni. Crystal ni component yìí oríṣiríṣi ni, kí ni alẹ́ sọ pé wọ́n fi represent ẹ̀, wọ́n fi y àti x lọ́ fi represent ẹ̀, níbí báyìí wọ́n fi y3 represent ẹ̀, òun lélẹ́yìí. Èyí tó máa ń wá sí ìbàyí 32.768 lẹ́ máa bá ń bẹ̀, màá ṣí bọ́ọ̀tù ní schematic, a máa type crystal àdẹ́wò òun lélẹ́yìí. Tẹ́ bá notice crystal eléyìí wà fún eléyìí, crystal eléyìí ó wà fún eléyìí. Eléyìí ó tún máa ń lo additional wọn kan, ó kọ ẹyọ kan mo lè máa ń lo body, ok òun náà lélẹ́yìí. But the main kókó tẹ need àti target tẹ́ bá ti ń ṣe bọ́ọ̀dù ẹ̀ máa familiar àwọn dáadáa. Ẹ wá wo eléyìí sìn, tẹ́ bá wo value tó kọ sórí eléyìí wọ́n kọ 14.3, so tí n bá check ẹ̀ lórí oscilloscope n gbọ́dọ̀ bá 14.3 megahertz níbẹ̀. This particular one tó máa ń wọnú IO òun tiẹ̀ kilowatt ní 36.768 ní exact value tẹ́ máa bá ń bẹ̀, but màá fi hàn yín lórí schematic board kan tó bá sì yẹn. Mo ti lè rí crystal tó pọ̀, n fẹ́ wo ìwé àmàrí tí crystal máa tóbi gbàngbà, but the point is tẹ́ bá ti wà pẹ̀lú ìwé lẹ́yìn yìí crystal lélẹ́yìí ìbáyìí náà kí ló fi represent ẹ̀, y ló fi represent ẹ̀. Remember change mouse kí ló ṣe mouse náà kí bá tó lè ti lò cousin mouse tí mò ń sọ fún ẹnìyẹn last time ti wá òun lélẹ̀. Tẹ́ bá wo eléyìí sìn yìí y2 náà lọ fi represent ẹ̀, kí ló dẹ̀ wà lórí ẹ̀ yìí 25 megahertz lélẹ̀ tí máa check ẹ̀. 25 megahertz máa ń ṣiṣẹ́ pẹ̀lú PCH, eléyìí mo sọ fún yín pé 32.768 lòun máa ń jẹ́, òun lélẹ̀ x2 wọn kọ́ sí but 32.768 ló máa ń jẹ́. Basically tẹ́ bá wo àwọn míì wọ́n máa ń sábà kọ́ sí ní ìbáyìí sìn x ló fi represent ẹ̀, ní ìbáyìí y ló fi represent ẹ̀ bí báyìí, ok eléyìí náà x ló lò, and the other one tó jẹ́ 25 megahertz yẹn ó dà pé y ló lò fún eléyìí ṣẹ́tìrì, eléyìí wọ́n lò x, so bí timer lọ ṣe ń ṣiṣẹ́ fún chipset ní ìdí ẹ̀ wonder most chipset ní ìdí ẹ̀, so kò jẹ́ bí àárín yẹn ṣe jẹ́. Ẹ̀yàn tún wo bọ́ọ̀dì mi, so tá bá ṣiṣẹ́ lórí board a máa ń sábà check ẹ̀, ó ṣe dandan tá bá fẹ́ ṣiṣẹ́ lórí board. Which other one nígbà yìí báyìí tẹ́ bá wò wọ́n kọ́ sí eléyìí dáadáa, but wọ́n dẹ̀rí ẹ̀ kodò ní máa rotate board yẹn kẹ́ ẹ lè rí òun dáná, ok òun lélẹ̀ òun ni ẹ wò òun rẹ̀ nígbà yìí 32.768 kilohertz gbé value tó máa ń jẹ́ nìyẹn, òun àti ilé ìjọba pọ̀. ICH náà máa ń ní tiẹ̀, then wo other part of the board. ICH wọ́n sábà wà nítòsí component tó bá ń lò. Excuse me. Ẹ wo ìbáyìí sí, ẹ wo coil kékeré lélẹ́yìí ṣẹ́tìrì L1 nígbà tá à ń sọ̀rọ̀ coil ṣẹ́tìrì coil kékeré lélẹ́yìí. Wọ́n fi testing point ní láti fi mọ̀ bóyá iná kan tó fẹ́ feed sí bíbá yìí bóyá ó débẹ̀, ẹ lè confirm lára coil yìí. So tí ó bá sí ní ìbáyìí ó máa wà ní other side of the board, ẹ jẹ́ n try láti locate other side of the board. Screw away.